Aláǹtakùn ní Yorùbá mú orúkọ rẹ̀ torí òwú tí ó máa ń ta. Ìwádìí sì fi hàn wípé ó ní àyè kan nínú aláǹtakùn tí irú òwú bẹ́ẹ̀ tí máa ń jáde, olóyìnbó ń pè ní gland. Láti inú rẹ̀ ni òwú yìí tí máa ń jáde tó sì máa ń lò tó máa ń ta káàkiri. Nígbà tí ó bá ta káàkiri, yóò fi dẹ páńpẹ́ sílẹ̀ de àwọn kòkòrò kéékèèké eléyìí tí yóò jẹ. Ṣùgbọ́n yàtọ̀ sí èyí, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé bí ìwà aláǹtakùn bá kọ̀yàn lójú, Yorùbá gbàgbọ́ pé kò dáa torí pé ó lè fa ìfàsẹ́yìn, àmúbọ́ àti àwọn àìsàn míì. Yorùbá fi máa ń sọ wípé ìwà aláǹtakùn kò dáa láti kọ́ ènìyàn lójú níbikíbi tí ènìyàn bá wà. Èyí dúró ní apá kan.